ẹni sọ kó sóru lè ariwo ló fẹ́ gbọ́ o. Àkàndá wí kókó wá láti ẹ̀ gbọ́rọ̀ o. agbóláyà kákádé pankẹ́rẹ́ tí ń lo nírìkì sí èèyàn. bí mo ṣe jẹ́ dùnnú fẹ́ni tó ń hure kóńdó tún rèé lórí ẹni tó ń ṣìwàhù. ó tọ́ka kéwì ó ronú tá a bá fẹ́ kọrin ewì ó gborí pípé. kì í ṣe ká máa lanu pàdé la fi ń jákọrin. ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń pẹ́ ní òun kéwì ó dájú akéwì tó bá ń wí kójàkójà ò kájú òṣùwọ̀n. akéwì tó bá ń torí owó gbèjà lù ú pípọ́n lásọ nírú wọn pọ́n lásọ kì í ṣàwàdà òdodo ni. ẹni tó yẹ kó fi gbólóhùn ṣàlàyé ọ̀rọ̀ tó bá rújú tó torí owó kékeré ṣàrẹ̀dẹ̀bi ẹranko nírú wọn kì í ṣèèyàn. Àkàndá Awíkókó wá fetí péyàwó ọ̀rọ̀ súnmọ́ bí. ibi àbáṣebá ó ti bọ́gbọ́n bá a bá bómùgọ̀ níbi àmọ́ dún ni. ṣé dandan lèèyàn fi ń dá sọ́rọ̀ lù ú bó o bá morin ewì tó o fẹ́ kọ mọ́ ò jẹ́ lọ́ọ́ mọ́ gbàrú. kí ló ń tó kan kìrìsìtẹ́nì pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí? evangelist ló pera rẹ kí ló sún ọ débi tó o ti ń ṣe rán-danrandan. àbóyè wàsíìrì kẹfànjẹ́lìsì bí kì í bá ṣe torí owó tó mú ọ yòmùgọ̀ púpọ̀. ó gọ̀ bẹ́ẹ̀ o sì fẹnu họra. àṣekẹ́nìyàn ó jẹ́ fànjẹ́lìsì òní kó gbọ́n. èló ni wọn ò bá ń fún ọ tó o fi ń bá wọn bọ́ba. àwọn wèrè tí ń tì ọ́ padà tó bá yá torí àwọn gan ń bọ̀ wá jẹ̀yà. ẹ̀yin àsáwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń pera rẹ̀ lákéwì kọ̀wé sí jẹ̀gbọ̀n ńlá. mo ṣetán láti máa sí gbogbo ẹ̀ láwẹ́ bí ẹ̀kọ́. àbí kó o lè bá a hàn ló fi ń sọ̀rọ̀ tí ó tọ́ orugi oyin o ti dáràn mọ́ràn. Àkàndá akéwì ó jẹ́ lọ bẹ kábíyèsí olúwo lọ́dọ̀ balẹ̀ láàfin fún bàbá. rántí máwọn àgbààgbà lẹ́yìn tí ẹ gbọ́n tí ẹ sì lórí pípé lọ́wọ́. ẹni bá rọ́bà fún ti dáràn gbà. ẹ̀yin ènìyàn mi mo fi yín sínú suspense ní ńlá. ẹ lè máa béèrè wípé kí l'Àkàndá ṣe gan-an. bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. ẹ farabalẹ̀ gbálàyé ọ̀rọ̀. ọba Abdulrasheed Adéwálé Àkànbí tẹ̀lú àkọ́kọ́ gba àṣẹ kínní. olúwo tìlú Ìwó ọ̀jọ̀gbọ́n ọba yìí ló wòye. orí adé ṣàkíyèsí pàwùsá ní wàsíìrì Ìgbò gan ni. èyí ti ṣe tí Yorùbá ò ní wàsíìrì tiwọn. ṣe bá wa gan nìtàn la wá láti ilẹ̀ Saudi bó tiẹ̀ jẹ́ pé àwọn tí ó mọ̀ tán ní Egypt. ọba Adéwálé gbèrò láti yan wàsíìrì nílùú Ìwó kí ó máa jẹ́ wàsíìrì fún gbogbo ilẹ̀ Yorùbá káfàtà ni. ìlú àfáàní Ìwó ṣàjẹ́ nílẹ̀ Yorùbá nínú ìlú mùsùlùmí ìlú òsè fọwọ́rọ́ sẹ́yìn pa. kí lọ́bọ olúwo gbọ́rọ̀ yìí jáde sí. awuyewuye bẹ̀rẹ̀ láàrin ìlú fòròfẹ̀rẹ̀ ó tàn kálẹ̀ Yorùbá porongodo. àwọn mùsùlùmí Adó Èkìtì bẹ̀rẹ̀ sí bínú wọn ló ṣe lè jólúwo ní oyan wàsíìrì. bàbá wa Aláàfin Ọ̀yọ́ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn ilẹ̀ Yorùbá ò bínú. ṣebí ìlú ṣẹ̀ǹbáyé lọ́yọ̀ọ́ wọn láwọn náà ló tọ́ sí láti yàn ààrẹ. èyí ti wá jẹ́ tó jẹ́ wàsíìrì òótọ́ láti ìlú Ìwó ṣé ìlú Ìwó ò jẹ́ ìlú àfa àmọ́nì. àbí ṣé wọ́n forí ìlú Ìwó run mú pé nǹkan gidi ò gbọ́dọ̀ wá láti Ìwó ni. kí ló dé tó jẹ́ bí nǹkan kó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. bí òjò yọ àti jẹ́fẹ́ tàbábẹ́ òkúta ṣe bọ́mọ Odùduwà sáà lolúwa àkọ́kọ́ ojúlówó ọmọ Yorùbá nì. bọ́rọ̀ yìí ṣe dín tó tàn kálẹ̀ kálù kálẹ̀ Yorùbá pátá. kálukú bẹ̀rẹ̀ sí sọ tójú òrí nípa ọba. àwọn kan sọ pé onígbéraga ọba ní. ojúmọ́ kan irọ́ kan ni wọ́n ń pamọ́ ba Rashidi. èébú tí wọ́n búrò kò sí sanra ló fi ń sanra. olúwo orí ti ń rò ń tẹ̀síwájú ojúlówó ọmọ Yorùbá tàtà ọmọ Adékọ́lá Telúmere. àìmọye àfáà ló ń bínú lórí ọ̀rọ̀ tí ò nídìí wọ́n ní tọ́ba bá tiẹ̀ fẹ́ yan Wàsíìrì tó yẹ kó jọ́mọ olùkọ́ àgbà. ẹ bá mi bí wọ́n ta làbá tún fi jẹ báàlì akọ̀wé bí ò sẹ́ni tó lè sọ Gẹ̀ẹ́sì bọ́ọ̀lù bí. èèyàn wo làbá fi jó lórí bí ò jẹ́ ni ó gbọ́n lẹ́yìn gbọ́n níwájú. ta làbá fi jẹ Wàsíìrì bí ò bá jẹ́ ni ó kéwú nílẹ̀ yìí tó kéwú ní Cairo tó sì tún mọ kéwú ọ̀hún lò. àti ẹ̀gbọ́jà tó ń tòkèrè wá èwo tó níjà tó ń yọjú nínú ilé. ó tojú sú ni àwọn péréte nílùú Ìwó ò tún fẹ́ gbà rárá wọ́n lọ́mọ kékeré lolúwo yàn lóyè. àwọn òpònú kan sọ wípé kọ́ba ó lè yàn wọ́n lóyè ni wọ́n fi ń tẹ̀ lọ́ba. kọ́ba tó yàn wọ́n lóyè ni bàbá ti ń pọ́n balẹ̀ ní tiwọn. àwọn nìkan kọ́ ni wọ́n sì ń pọ́n balẹ̀ ọba rí wípé tọ́ sí wọn ló fi yàn wọ́n síbẹ̀. ẹni tí ò bá dùn mọ́ nínú kó lọ kú. kó jẹ májèlé kó mu gan mọ́lé ó fi dára ní. bó jẹ sọ́ọ́lì ara ló dá kó sẹ́rí mọ́gì ara àrà ló wà. olúwo wá pera rẹ̀ lẹ́mìí ẹ̀ ń bínú. ṣé báwọn èèyàn yóò bá kàwé ó yẹ kí wọ́n kọ́pọ́lọ. ọba ló ń jẹ́ mí àlè di Haúsá olúwo pera rẹ̀ lẹ́mìí àlẹ́ wá ń jàrìn. tí wọ́n bá sọ pé kíngì ẹ ò lè bínú torí pé ẹ mọ̀ wípé òyìnbó ọba ni àmọ́ túmọ̀ ẹ̀mí àdàrú mọ́ yín lójú. ẹni kí lolúwo tó pera rẹ̀ yìí ó dáa ẹ jẹ́ ká kọyín láwùsá bẹ́ẹ̀ ò bá mọ̀ o ọba ni wọ́n ń pè lẹ́mìà. àìmọ̀sẹ́kọ̀ọ́ ọmọ ogun ló jẹ́ kó torí bomi gbóná. àìmọ̀sẹ́kọ̀ọ́ ló jẹ́ kákàndá ó ṣiṣẹ́ jẹ́ o.